I must confess, FOPP has been a wonderful church. Mo gbọ́dọ̀ jẹ́wọ́ fún yín o, ìjọ tó dáa níjọ yìí o. And our father in the Lord has also been a wonderful daddy. Bàbá wa nínú Olúwa pẹ̀lú sì jẹ́ bàbá tí ó dáa. We pray that the anointing of God upon your life will never run dry. A gbàdúrà pé fàmìlóyàn lórí yín ò ní gbẹ. I also want to appreciate the choir, Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Especially. Ọlọ́run fún àwọn akọrin ní pàtàkì. because they have actually made my job this morning very easy. Torí pé ẹ ti ràn mí lọ́wọ́ láti má jẹ́ kíṣẹ́ mi ó tiẹ̀ kó lágbára kankan lówùúrọ̀ yìí. The song Amazing Love Orin tí ẹ kọ ìfẹ́ ìyanu. is like the exact message I want to preach. Orin náà dàbí ìwàásù tí mo fẹ́ wà. And I pray that the Lord will continue to bless the choir in Mo Jesus' sì name. gbàdúrà pé Olúwa yóò tẹ̀síwájú láti máa bùkún yín. He loves me. I cannot say why. He loves me. I cannot say why. On Calvary's tree, He suffered for me, yeah. He loves me. I cannot say why. He loves me. I don't know about you, but that is my own testimony this morning. I cannot say why. Yeah, He loves me. I cannot say why. On Calvary tree, He suffered for me. He loves me. I cannot say why. Our Father and our God, we thank you this morning for your love that we are enjoying. Lord, we pray that as we go into your word, you speak to us in Jesus' name. Amen. Lord, we pray that you open our hearts to receive the love you have provided in the name of Jesus. Amen. And the death of Christ on the cross of Calvary will not be in vain over us. For in Jesus' mighty name we have prayed. Amen. Amazing love. Ìfẹ́ ìyanu. Amazing love. Ìfẹ́ ìyanu. What is amazing love? Kí ni à ń pè ní ìfẹ́ ìyanu yìí? When we say something is amazing, Tá a bá ní nǹkan yani lẹ́nu, it means it's a surprise. ó túmọ̀ sí wípé ó bá ní lójijì. It means it's wonderful. Ó túmọ̀ sí pé ó yani lẹ́nu. It means it's astonishing. Ó túmọ̀ sí pé ó rẹwà. And some people will also say it is breathtaking. Àwọn mi ò sọ wípé ó bá ní lẹ́jà fún. Some people will also say it is mind-blowing. Àwọn mi ò tún sọ wípé ó jẹ́ nǹkan tó jáni láyà. So the amazing love of God Nítorí náà ìfẹ́ ìyanu Ọlọ́run yìí. is such a wonderful love. Ó jẹ́ àgbà ìyanu ìfẹ́. We're going to be looking at why is it such a wonderful love. Àwa máa wò kí lóde tó fi yani lẹ́nu tó bẹ́ẹ̀. From the text we have read, Nínú ìwé tí a kà. that Romans chapter 5 verse 8. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ ìkẹjọ. My own version says, but God showed his great love for us. Ẹ̀dá tèmi sọ wípé torí tí Olúwa fi ìfẹ́ rẹ̀ hàn sí wa. Great love. Ìfẹ́ tó tóbi. By sending Christ to die for us. Nípa ríran Jésù Kristi láti kú fún wa. While we were still sinners. Nígbà tí a sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. So it means amazing love means that Christ sacrificed his love for us. Ó túmọ̀ sí pé ìfẹ́ ìyanu yìí jẹ́ pé Jésù Kristi ó kó fi ara rẹ̀ rúbọ fún wa. That is the reason why the choir song, when they say amazing love, they will respond by, oh, what a sacrifice. Ìdí nìyí tó fi jẹ́ pé orin tí àwọn akọrin kọ tí wọ́n bá sọ pé ìfẹ́ ìyanu á sọ wípé irú ìrúbọ wo nìyí. He died on the cross because he loved us so much. Ó kú lórí igi àgbélébùú torí pé ó fẹ́ràn wa púpọ̀. Because he loves us so much. Nítorí pé ó fẹ́ràn wa jọjọ. And at that point in time, Nígbà tí a sì wá ń sọ̀rọ̀ yìí. one of the greatest need of our life is that love. Ohun tí a nílò jùlọ nínú ayé wa nígbà náà ni ìfẹ́ yìí. Why do we need that love at that time? Kí ló dé tá a fi nílò orú ìfẹ́ náà nígbà náà? Because we are sinners. Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni wá. It's as simple as that. Ẹlẹ́ṣẹ̀ ni wá ní kúkúrú. We are sinners. Ẹlẹ́ṣẹ̀ ni wá. You know, from the inception, Láti ìgbà ìwáṣẹ̀ wá.
We broke our relationship with God through disobedience, nítorí àìgbọràn wa ni ó mú ìyapa wá láàrin àwa àti which Ọlọ́run. happened through the father Adam. nípasẹ̀ bàbá Ádámù. I want somebody to look at verse 6 of that Romans chapter 5. ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ kẹfà yẹn ni mo fẹ́ kẹ́nìkan wò ó. Somebody should help us to read that verse 6. kí ẹnìkan ka ẹsẹ̀ ìkẹfà fún wa. He said, when we were, my own version says, when we were utterly helpless, nítorí nígbà tí àwa jẹ́ aláìlera with no way of escape, ní àkókò tí ó yẹ, Christ came at just the right time Kristi kú fún wa nígbà gangan. and died for us sinners ó kú fún àwa ẹlẹ́ṣẹ̀, who had no use for him. àwa tí kò yẹ fún rárá. So it means if Jesus decided not to die, ó fi hàn pé tí Jésù bá tiẹ̀ gbà láti mọ́ kú, he does not have anything to lose. kò sí nǹkan kan tí ó pàdánù. But because of his amazing love ṣùgbọ́n nítorí ìfẹ́ ìyanu rẹ̀ yìí that he inherited from his father, God, tí ó jogún láti ọ̀dọ̀ Ọlọ́run bàbá rẹ̀, he chose to die. ó wá yàn láti kú. Bible says when we don't have any means to help ourselves. Bíbélì sọ wípé nígbà tí a ò tiẹ̀ ní nǹkan kan láti fi ran ara wa He lọ́wọ́, said when we don't have any way of escape. nígbà tá a ò sì ní ọ̀nà àbáyọ. And that is why we can see that this amazing love we are talking about. ìdí nìyí tó fi jẹ́ pé ìfẹ́ ìyanu tá à ń sọ̀rọ̀ nípa That rẹ̀. verse 8 started by saying God demonstrated his love. ẹsẹ̀ ìkẹjọ bẹ̀rẹ̀ nípa pé Olúwa fi ìfẹ́ rẹ̀ hàn. He said God demonstrated his love. Olúwa fi ìfẹ́ òun pàápàá sí wa hàn. Another way that shows that this love is amazing ọ̀nà mìíràn tó tún fi hàn wá pé ìfẹ́ àgbà ìyanu is ìfẹ́ ni. because God is the offended. ó ní wípé Ọlọ́run la mú bínú. I don't know if it has happened to us before as parents. èmi ò mọ̀ gẹ́gẹ́ bí òbí bóyá ó ti ṣẹlẹ̀ sí wa rí. You know this child has offended ó mọ̀ pé you. ọmọ yìí sìn ọ́. You gave a simple instruction ó ní kó ṣe nǹkan kan. and the child refused to obey. ọmọ náà sì kọ̀ kò ṣe é. And when you made your when you made your reaction known that I don't like what you have done, ó wá fi hàn wípé tó ṣe yìí ń wò fẹ́. naturally we will be expecting the child to say what? To say sorry. a máa wò pé ọkọ̀ọmọ náà kó jí rẹ̀ bẹ́ẹ̀. But that was not even the case in this situation that God find himself. ṣùgbọ́n bó ṣe rí pẹ̀lú Ọlọ́run níbi tó bára rẹ̀ yìí kọ́ yẹn o. It was God that was offended, that he was also looking for us to come back to him. Ọlọ́run la ṣẹ̀ òun náà ló sì tún wá ń wọ́ ọ̀nà àti mú wa wá sọ́dọ̀ rẹ̀. So that was one of the reasons why we just look at it and we say this love is an amazing love. ara ìdí tí a tún gbọdọ̀ rí pé ìfẹ́ yìí o ìfẹ́ yìí. Because I know some of us sitting down here this morning, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a jókòó ní àyín as lówùúrọ̀ yìí. parents, we will never ever do that. gẹ́gẹ́ bí òbí mo mọ̀ wípé a ò ní ṣe báyẹn o. In fact, some people, when I remember those days when we commit offense in the house and you go to the next house to go and call somebody to help you to beg. Has it happened to you before? mo rántí pé nígbà tá a wà ní kékeré tá a bá ṣẹ̀ tá a wá lọ sójúlé kejì lọ pe ẹnìkan kó wá bá wa bẹ̀bẹ̀. You know what our parents will say? ẹ mọ nǹkan táwọn òbí wo They wí. will ask the person that is begging on your behalf. wọ́n wá bí ẹni tó ń bọ̀ bẹ̀bẹ̀. Ṣé òun gangan ṣó ti realize nǹkan tó ṣe? sẹ́ni tọ́sẹ̀ yìí gan ti mọ̀ pẹ́lẹ́sẹ̀ lò. As this person, has he realized that he has offended? tó mọ̀ pé òun ti ṣẹ̀. But in the case of God, ṣùgbọ́n ní ti Ọlọ́run. that was not what happened. ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Ọlọ́run kọ́ lè It was God that was looking for how to repair the relationship that we broke. Ọlọ́run fúnra ara rẹ̀ ló wá ń wọ́nà bí ó ṣe ṣe àtúnṣe ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀. So Tó we jẹ́ báwa la bàjẹ́. say God's love is amazing love. a sọ wípé ìfẹ́ tọ́lọ́run ní sí wa yìí He's ìfẹ́ the ìyanu one ni. looking for how he will restore us back to himself. òun gangan ló ń wọ́nà àti mú wa padà sọ́dọ̀ òun ti ká So lára rẹ̀. that is why he sent Jesus to come and die. ìdígbòogi nìyí o tó fi wá rán Jésù láti wá And kú. from our popular John 3:16, Bible says, for God so loved the world ìwé gbajúgbajà Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún sọ wípé nítorí tí Ọlọ́run fi aráyé tó that he bẹ́ẹ̀ gẹ́, gave his only begotten son. ó wá fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún Bible mi. did not say he picked one of his many sons. Bíbélì ò sọ wípé ó mú kan nínú ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ tó ní. He said his only begotten son. ṣùgbọ́n ọmọ rẹ̀ kan ṣoṣo tó ní. Which implies that
our relationship with God is so much important to God. ó fi hàn wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú ọlọ́run ó ṣe pàtàkì sí ọlọ́run He had to send his only begotten ó son. ní láti fi ọmọ rẹ̀ kan ṣoṣo. And when he sent Jesus to the world to come and die for us, Pàtó wá rán Jésù sáyé láti wá kú fún wa. the only assignment he announced when he made the announcement of his coming is that he's coming to save his people from their sin. Ohun kan gbòógì náà ta sọ pé ó ń bọ̀ wá ṣe ni pé ó ń bọ̀ wá gba àwọn èèyàn We rẹ̀ can see padà that kúrò in ní Matthew ẹ̀ṣẹ̀ chapter wọn. 1 verse 21. Inú ìwé Matthew orí kìíní ẹsẹ̀ kọkànlélógún la ó ti rí yìí. Matthew chapter 1 verse 21. Matthew orí kìíní ẹsẹ̀ And kọkànléníogún. she will have a son. You shall name him Jesus, meaning Savior, for he will save people from their sin. Yóò sì bí ọmọkùnrin kan Jésù ni ìwọ pe orúkọ rẹ̀ nítorí òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. So it is the matter of sin that brought Jesus to this world. Ó fi hàn pé ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí náà ló mú Jésù wá sínú ayé yìí. Now, don't forget two things I want to say here now. Má gbàgbé nǹkan méjì ni mo fẹ́ sọ ní àyín I've báyìí. said one, I said God is the offended. Mo ti sọ fún wa bí Ọlọ́run láṣẹ. Now, number two is that Jesus did not sin. Nǹkan kejì ni pé Jésù ò tiẹ̀ wá lẹ́ṣẹ̀ rárá. It is not as if Jesus is also going to come to the world to pay for his own sin too. Kì í ṣe pé Jésù náà wá ń bọ̀ wá sáyé láti wá sanwó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wò. That would have said that is what motivated him because he's going to pay for his own sin too. Àbá sọ pé n tó wú u lórí láti fi wá ni pé odó òkùnkùn sanwó ẹ̀ṣẹ̀ But he rẹ̀. did not sin. Ṣùgbọ́n wọn ò ṣẹ̀ rárá. He's coming to the world to come and pay for some people's sin. Wíwá sáyé rẹ̀ ni láti wá sanwó ẹ̀ṣẹ̀ tí àwọn kan ti ṣẹ̀. And that is what we say. That is why we say that kind of love is an amazing love. Dídá fún wa sọ pé irúfẹ́ ìfẹ́ yìí ìfẹ́ ìyanu ni. So are you here this morning? Torí náà ìjọ wà ń hàn yín lówùúrọ̀ yìí. You are still going about with your loads of sin. Ó sì tún wá ń lọ káàkiri pẹ̀lú ìgbé ayé ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí. It's because you have not entered into the provision that God has made through his amazing love. Torí pé o tí ì bọ́ sínú ìpèsè tí Olúwa ti ṣe sílẹ̀ fún ènìyàn nípasẹ̀ ìfẹ́ ìyanu yìí And ni o. in some cases, why some people refuse to enter into that kind of provision Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìdí táwọn èèyàn ò fi ń gba irú ìpèsè tá a ti ṣe yìí ni wípé. is because they don't believe this love of God that we're talking about is real. Torí pé wọn nígbàgbọ́ pé irúfẹ́ ìyanu yìí wà. But I'm telling you this morning that God's amazing love is real. Ṣùgbọ́n mo ń sọ fún yín lówùúrọ̀ yìí pé ìfẹ́ ìyanu Ọlọ́run yìí ó wà o. This is the kind of love that brought back this person talking to you, that brought him back to the fold. Ìdí irúfẹ́ yìí ló mú irú ẹni tó ń bá wa sọ̀rọ̀ lówùúrọ̀ yìí ló mú padà wá sínú agbo ìgbàlà. You know, if there's anybody that has enjoyed God's love, Tí a bá ń sọ̀rọ̀ pé ta ló gbádùn ìfẹ́ Ọlọ́run, I am one of them. èmi jẹ́ ọ̀kan lára wọn o. You know, growing up in the house of a pastor, we do everything religiously. Ǹjẹ́ mọ̀ wípé dídàgbà nínú ilé gẹ́gẹ́ bí ọmọ olùṣọ́ àgùntàn ṣe ni a máa ń ṣe gbogbo nǹkan tẹ̀sìntẹ̀sìn. But it is not because I have had personal encounter with Christ. Kì í ṣe nítorí pé mo ti ní ìrírí pẹ̀lú Jésù Kristi o. In fact, I met one of my friends in the seminary that when our parents were in the seminary, that we were there with them together. Mo sọ fún ọ̀rẹ́ mi kan nínú ọgbà ilé ẹ̀kọ́ oníwàásù wípé nígbà tí àwọn òbí mi wà nínú ọgbà ilé ẹ̀kọ́ oníwàásù èmi pẹ̀lú wà pẹ̀lú wọn. We were there, myself and that my friend, we were there together. Èmi àti ọ̀rẹ́ mi yẹn a jọ wà níbẹ̀ pẹ̀lú wọn ni. And when we now met again now, we looked at ourselves and said, if God wants to look at everything we have done, the day we were coming to obtain form, seminary grade supposed to close. Àwa sọ fúnra wa pé kálọ́lọ́ ń wo nǹkan tá a ṣe ni ọjọ́ tá a tiẹ̀ ń bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé ó yẹ kí lẹ́kùn sẹ́mínárì ó tì. And seminary gate should just say, these two of you will not enter this place. Ó yẹ kí géètì sẹ́mínárì sọ pé ẹ̀yin méjèèjì yẹ ò tiẹ̀ gbọ́dọ̀ wọ bí rárá. The truth is God's love is real. Ìdí tá à ń sọ ni pé ìfẹ́ Ọlọ́run òótọ́ ni. Let me tell you one of the nasty scenarios. My dad was preaching like this at a night vigil. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ àwọn àrírí tó banilẹ́rù kan fún yín. Bàbá mi ń wàásù lọ́wọ́ nínú ìṣòro. He was preaching like this 3 a.m. in the middle of the night on a Friday stroke Saturday. Ó ń wàásù ní aago 3 òru ọjọ́ Jímọ̀ sí ọjọ́ Sátidé. Police band vehicle came to drop me in front of the church. Mọ́tò àwọn ọlọ́pàá wá já èmi sílẹ̀ níwájú ilé ìjọsìn. So I entered from the back. You know, he will see me directly.
mo wá wọlé láti ẹsẹ̀ mọ̀ pé yóò rí mi lójúkolójú. As he was preaching, he was shedding tears. bó ṣe wá ń wàásù ó sì wá ń la mi lójú. But this is the same person today preaching. ṣùgbọ́n ẹni ọ̀hún kan náà wà ní lónìí tó ń wàásù. Let me just summarize it. When I was coming to the seminary, my dad said, I need to pray a prayer for you. ìgbà tí mo ń bọ̀ wá sí sẹ́mínárì bàbá mi wá sọ pé mo gbọ́dọ̀ gbàdúrà kan fún ọ. What you did for me in the seminary, your son will not do it for you. pé ohun tó ṣe fún mi ńgbà tí a wà ní sẹ́mínárì ọmọ rẹ ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ o. That is to tell you the kind of person that is talking to you this morning. kí n lè sọ fún ọ irú ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ lówùúrọ̀ yìí. When we were coming from that party reception yesterday, nígbà tá a ń bọ̀ láti bí àwẹ̀jẹwẹ̀mu tó níyàwó lánàá. Daddy was holding me like this. bàbá wa fà mí lọ́wọ́ báyìí. There's something I want to tell him before Pastor Dayo interrupted. nǹkan kan wá ń bẹ tí mo fẹ́ sọ fún kí bá sọ́dọ̀ tó gbẹnu sọ̀rọ̀ náà. I want to show him one of the musicians playing on that field. mo fẹ́ fi hàn ọ̀kan lára àwọn tó ń kọrin ní orí pápá náà. That there were some times ago, if I had not played if I had not played the guitar for that musician on a Saturday, I will not eat during the week. pé nígbà kan tí mo bá tí ìlú jìtá fún olórin yẹn ní ọjọ́ àbámẹ́ta n ò ní jẹun ní gbogbo ọ̀sẹ̀ náà. But if he sees me today, he will hide his face. ṣùgbọ́n tó bá wá rí mi ní ìsìn yóò gbójú pamọ́. So God's love is real. mo fẹ́ sọ fún yín pé ìfẹ́ ọlọ́run ìfẹ́ ààyè ni òjẹ́ tó tọ́. Are you carrying loads of sin? ǹjẹ́ òun ru ẹrù ẹ̀ṣẹ̀ bí? What you need to do this morning is very simple. ohun tó ní láti ṣe lówùúrọ̀ yìí ohun tó kéré jọjọ Just ni. throw that load of sin at the feet of the cross. ìwọ kan ju ẹrù ẹ̀ṣẹ̀ yẹn sí ẹsẹ̀ àgbélébù. It is the cross that symbolizes the amazing love of God. àgbélébù yìí ló dúró fún ìfẹ́ ọlọ́run tó jẹ́ àgbàyanu yìí. This amazing love of God is the provision that God has made for everybody. ìfẹ́ àgbàyanu olúwa ti ṣètò rẹ̀ fún gbogbo ènìyàn. Don't forget, we have read in verses that we cannot help ourselves. ẹ má gbàgbé pé a ti kà á wípé a ò lè rara wa lọ́wọ́. We cannot help ourselves to be delivered from that bondage of sin. a ò lè rara wa lọ́wọ́ láti jára wa gbà lọ́wọ́ ìdí ẹ̀ṣẹ̀ yẹn o. So you will not be doing well if you have not entered into the provision again that God has made. o mọ̀ ní máa ṣe dáadáa tí o bá tí wọ inú pèsè ìfẹ́ àgbàyanu yìí. It's like you are choosing to just intentionally or deliberately go to hell. ó dàbí ìgbà téèyàn kan máa yàn fúnra ara rẹ̀ láti lọ ọ̀run àpáàdì. So this morning I want to charge us. lówùúrọ̀ yìí mò ń pè wá níjà. Let's enter into the provision of the love of God. ẹ jẹ́ ká wọnú ìfẹ́ ọlọ́run lọ. And another lesson we can learn from this amazing love of God ìfẹ́ mi ẹ̀kọ́ mi tí mo fẹ́ ká tún kọ́ níbi ìfẹ́ àgbàyanu ọlọ́run yìí. is that Jesus sacrificed himself for us to show us how to love another person. pé jésù kristi fi ara rẹ̀ rúbọ fún wa láti fi hàn wá bó ṣe ká fẹ́ràn ara wa. Don't forget the kind of love we have said he had come to demonstrate. ẹ má gbàgbé irú ìfẹ́ tí mo ló wá fi hàn fún wa. He did not sin, but he chose to die for sinners. kìí ṣe ẹlẹ́ṣẹ̀ o kò ṣe o ṣùgbọ́n gbà láti kú fún àwa ẹlẹ́ṣẹ̀. Generally what we believe is that the kind of people we will love, they are people that in our own context deserve to be loved. lọ́dọ̀ tiwa sì ni a ti gbà wípé àwọn tó yẹ ká nífẹ̀ẹ́ nírú àwọn ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ lọ́dọ̀ tiwa. So it means if Jesus will also do that, he will not come to die for us because we don't deserve it. ó fi hàn pé tí jésù ọba ṣerú nǹkan bá kò ní wá kú fún wa torí pé a ò yẹ lẹ́ni tá a bá kú fún. So we're supposed to learn from the kind of love that Christ had come to show us how to love others. ó wá yẹ ká kẹ́kọ̀ọ́ níbi irúfẹ́ ìfẹ́ tí jésù wá fi hàn wá bí ó ṣe yẹ káwa náà máa fẹ́ràn àwọn ẹlòmíràn. And as I close, I want to tell us that this season of Easter period, mo fẹ́ sọ fún wa bí a ṣe ń parí pé ní àkókò ọdún àjíǹde yìí. it is not all about eating and dining alone. ìtì ẹ̀ wá ṣe nípa jíjẹ àti mímu nìkan. It is about showing God's kind of love to others. ó yẹ ká máa fi irú ìfẹ́ ọlọ́run hàn sí àwọn God's ẹlòmíràn. own type of love, show them to others. ó yẹ Show ká it to máa others. fi irú ìfẹ́ tí ọlọ́run fi hàn wá hàn àwọn ẹlòmíràn náà. Let's read 1 John chapter 3. ẹ jẹ́ ká wo ìwé Jòhánù kínní. 1 John chapter 3 verse 1. I want somebody to read for us. 1 John chapter 3 verse 1. ìwé Jòhánù kínní orí kẹta ẹsẹ̀ ìkíní. Okay.
ẹ wo irú ìfẹ́ tí bàbá fi fẹ́ wà tí a fi ń pè wá ní ọmọ ọlọ́run bẹ́ẹ̀ ni aṣájẹ́ nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá nítorí kò tí ì mọ̀ ọ́. It was because of the love of the Father that made us to become children of God. nítorí ìfẹ́ tí bàbá fẹ́ wá ló sọ wá di ọmọ ọlọ́run. And that Bible says that is what we are. bíbélì wa sọ pé ohun tá a jẹ́ gangan ni. We are children of God. ọmọ ọlọ́run là á We are ṣe. children of God. ọmọ ọlọ́run là á ṣe. But he says something else. He said the world did not know him because the world did not know us because he did not know ó him. tún wá sọ nǹkan mi wípé ayé ọmọ wa torí pé wọn ò mọ ọlọ́run. So how will they know him? báwo ni wọ́n ṣe wá mọ̀ ọ́. It is by showing the world God's kind of love that turned us from nobody to children of God. bí ayé ó ṣe wá mọ ọlọ́run ni pé kí àwa kó máa fi àpẹẹrẹ ìfẹ́ ọlọ́run hàn ayé ká máa fi ìfẹ́ yìí hàn wá káwọn náà lè bá a mọ It ọlọ́run. is when we show the world God's kind of love, that is when the world will know him. ìgbà tí a bá wá ṣe àfihàn irúfẹ́ tí ọlọ́run ní fún wa tí a fi hàn ayé nígbà náà ni àwọn ayé náà wà máa mọ ọlọ́run. Through us, the world must know him. nípasẹ̀ wa ayé gbọ́dọ̀ mọ ọlọ́run. So this season is a season that we need to show God's kind of love. nítorí náà irú àkókò tá a wà yìí a gbọ́dọ̀ máa fi hàn ayé irú ìfẹ́ tí ọlọ́run fẹ́ wa. But before you can show the world God's kind of love, you must have keyed into that love ṣùgbọ́n first. kó tó lè ṣàfihàn irú ìfẹ́ yìí ìwọ náà gbọ́dọ̀ ti gba ìfẹ́ yìí gbọ́. Because you cannot give what you don't have. torí pé kò rọrùn láti fi fún ènìyàn ohun tẹ́nìyàn ò ní. I want us to rise on our feet mo fẹ́ ká dìde dúró. as we pick our hymnals and sing hymn number 212. Hymn number 212. Love lifted me. Hymn 212. I was sinking deep in sin, far from the peaceful shore, very deeply stained within, sinking to rise no more. But the master of the sea heard my despairing cry. From the waters lifted me, now saved am high. Love lifted me, love lifted me, when nothing else could help. Love lifted me. Love lifted me, even me. Love lifted me. When nothing else could help. Love lifted. Let's take the refrain again. Love lifted me. Love lifted me, even me. Love lifted me. When nothing else could help. Love lifted me. Hey, love lifted me, even me. Love lifted me. When nothing else could help. Love lifted me. Begin to appreciate God for the love of God that lifted you ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. out of fún the irú ìfẹ́ dungeon of sin, tó fà wá yọ nínú kòtò ẹ̀ṣẹ̀. out of the dungeon of rejection, nínú kòtò ìkọ̀sílẹ̀. out of the dungeon of destruction. nínú kòtò ìbàjẹ́. It is the love of God that lifted us. ìfẹ́ ọlọ́run ló fà wá yọ. Can you go ahead and appreciate God for his love this morning? ṣé a ó tẹ̀síwájú láti máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún fẹ́ yìí lówùúrọ̀ yìí. It is obvious that we could not help ourselves, ó hàn gbangba pé a ò lè ran ara wa lọ́wọ́. but God the offended, ṣùgbọ́n ọlọ́run tí a ṣẹ̀. he was also the one looking for how to restore us back to òun náà himself. ló tún wá bí ó ṣe mú wa padà sọ́dọ̀ òǹtìká lára rẹ̀. Amazing love. Oh, what a sacrifice. ìfẹ́ ìyanu irú ìrúbọ wo lè yí. Appreciate God for his ẹ love dúpẹ́ this lọ́wọ́ morning. ọlọ́run ẹ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. And just
tell God, receive the grace to key into the love this morning. mo sì gbàdúrà pé kí olúwa fún wa lóore ọ̀fẹ́ láti máa gbénú ìfẹ́ yìí. I also want us to pray that God will help us to show this kind of love to others mo this tún fẹ́ ká season. gbàdúrà kí olúwa ràn wá lọ́wọ́ láti máa